gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò Amasọyìnbó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín ní báyìí owó yín ní àbáyín dù ẹ̀yin lẹ lówó. Ó tún bá ọkọ̀ kan dé látọ̀dọ̀ àwọn Remimatics wọ́n ní ọkọ̀ bọ̀gìnì míì mọ́ nǹkan tó ń yà fún yín ó kọjú sọ̀hún kò kọjú sí yín ta ló yà? Ó dà báà náà ó ti dà báà. Ó dáa kó kọjú síbòmíì Ó dà báà. kó má kọjú sí yín. Ó dà báà. Ó dáa tẹ̀yin ni mi ṣe o àwọn iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ náà tí wọ́n jẹ́ Tifa Travels and Tours nǹkan táwọn ń ṣe ni pé wọ́n báyàn ṣètò ìrìnnà lọ sí ibikíbi lágbàáyé wọ́n dẹ̀ tún báyàn ra ìwé ìrìnnà. Wọ́n wá ní tí ẹ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan pé wọ́n á sanwó ìrìnnà yín lọ sí ibikíbi tẹ́ bá ń lọ lágbàáyé. Tẹ́ bá lọ pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yẹn náà ẹ̀yin máa jẹ́ kí ìyàwó yín náà máa sọ fún Tifa Travels and Tours pé ẹ̀yin àti ìyàwó yín ní kẹjọ kan san owó yín lọ́fẹ̀ẹ́ láti lọ síbikíbi lágbàáyé. Tẹ́ bá lọ pẹ̀lú 500 náírà ibikíbi tẹ́ bá fẹ́ fò lọ ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n á sanwó ìrìnnà yín náà lọ síbẹ̀. Màá dẹ̀ tún sọ pé kì í ṣe torí ọ̀dà o. Ó yẹ yí nǹkan tí mo sọ. Bí o kẹ́ máa lọ ní pẹ̀lú 500 kẹfẹ́ máa lọ sí. Ẹ lọ Ìbàdàn kẹwàá ní kọ́ sanwó yín. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tí wọ́n jẹ́ Prone tí ẹ bá fẹ́ fowó ránṣẹ́ sílé láti ibikíbi òun ni kí ẹ máa lò àwọn ni wọ́n ṣe agbátẹrù abala tí a wà yìí. Tẹ́ bá ṣètò yìí kẹ wà lẹ́gbẹ̀rún lọ́nà 100 wálẹ̀ láì fi èdè míì kó èdè Yorùbá. Lẹ́yìn ètò àfúnyín lọ̀pọ̀ owó. Kọ́lọ́n kó wa ṣe. Ẹ sọ̀rọ̀ sókè. Mo ní kọ́lọ́n ọba wa ṣe. Ọlọ́run á bá yín ṣe. Ẹ̀yin ẹ ṣàmì. Ẹ ṣàṣẹ ẹ̀. Mo ti ṣàṣẹ. Ọlọ́run á bá yín ṣe. Ọlọ́run á bá wa ṣe. Ọlọ́run á bá yín ṣe. Ọlọ́run ó bá mi ṣe. Ọlọ́run ó fún wa ṣe. Mo ti Ọlọ́run á bá rárá. Bí tá a fẹ́ gbòbì sí òtún bẹ́ẹ̀. Ọ̀dọ̀ Ọlọ́run ní kádàrá gbogbo wa wà. Ọ̀dọ̀ Ọlọ́run ló. Bàbá mi Ọlọ́run á fún yín ṣe. Ọlọ́run á bá wa ṣe. Ẹ ṣàmì. Mi ò ṣe. Ẹ ṣàmì. Èmi ò Ẹ ṣàmì. mo ní Ọlọ́run á fún yín ṣe. Ẹ ṣàmì. Ẹ sọ pé Ọlọ́run á fún yín ṣe. Èmi ti ṣàdúrà dé ìfẹ́ tì. Ó dà tẹ́ bá ṣètò yìí kẹwàá ní 10,000 kẹsì níbèrè ilẹ̀ Ọlọ́run gbọ́ àníkẹ́ máa mú lọ. Ṣùgbọ́n tẹ́ bá yarí o kẹ́ni mo fẹ́ dáhùn gbogbo ìbéèrè mi tó ẹ bá ṣe ń dáhùn tẹ́ ń gbà wọ́n owó yín á tún máa gbé pẹ́lí lọ sókè sí. Kí ló kọ yín? Iskil Taiwo Ismail. Iskil Taiwo Ismail. Ẹ wá ẹ ṣe fi Gẹ̀ẹ́sì porúkọ yín báyìí ná. Ẹ sọ̀rọ̀ sókè. Iskil Taiwo Ismail. Obìnrin orúkọ tí hàn. Shukra Ismail. Àwọn ńkọ́? Idris Kehinde Ismail. Ó tọ́. Ìṣeré. Mi ò mọ̀. Mọ̀mọ́ ni ọwá ni. Àtògbómọ̀ṣọ́ ló ti wá. Mo lè dìfẹ́ kó wá gẹ̀ẹ́jọ rí. Táíkà ni. Mo mọ̀. Ṣé yàn wá ni? Kí lẹ sọ? Wọ́n jọra gan. Ọlọ́run tóbi o. Tó Ọlọ́run. Ṣùgbọ́n dà pé ohun tí yín kẹ̀ ju tiwọn.
olùkọ́ lẹ́yìn ẹ mẹ́fún pọ̀ kí là ń kọ́ ètò ìṣèjọba lẹ̀ ń kọ́ iṣẹ́ ò lẹ́yìn ṣe onímọ̀ ẹ̀rọ ni mí. ẹ̀rọ wo lẹ̀ ń rọ Àgbẹ̀dẹ Ògún ni mo lọ ṣe ní ilé ẹ̀kọ́ gíga lásìkò yìí mo ń ṣàmójútó afẹ́fẹ́ ìdáná tí wọ́n lò ní àwọn iléeṣẹ́ ńláńlá tó sí iléèwé yín ní iṣẹ́ mi wà. ilé ẹ̀kọ́ mi wò nìyẹn ẹ ti jáde ẹ̀kọ́ gíga. ẹ wo ilé lọ níbo ni ní Ọ̀tà. lọ́tà inú Ọ̀tà ni mo ti lọ lẹ́ẹ̀kọ́ gíga. ìfẹ́ sọ jù bá ń lọ mo sáwọn kẹ́ lọ iléèwé kan bẹ̀. ẹ wo bí ojúlọ̀rọ̀ wà ṣé ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ ni. mo wò yín ajá ń wọra gidi gan ni o inú ẹyin jú yín mo wò báyìí ọlọ́gbọ́ mo wò yín mọ́nàkà yìí. ó dáa kí ló pa yín lẹ́yìn. ẹ sọ̀rọ̀ mi ò gbọ́ yín dáadáa. kò sí nǹkan o. ẹ̀yin èèyàn mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bí mo ṣe máa ń sọ pé ifá tó bá gbéni làgúnyán fún òòṣà tó bá gbéni làpàbí bọ iléeṣẹ́ prone àwọn ni èjìká tí ò jẹ́ kí aṣọ ré bọ́ tẹ́ bá fẹ́ fún ránṣẹ́ sílé láti ibikíbi lágbàáyé iléeṣẹ́ prone ní kẹ́ máa lò ó kí lẹ wá nílò láti ṣe kẹ́ ẹ gba prone sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín kẹ́ ẹ lo Masọ̀yìnbó gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti wọlé ló bá tán kì í ṣe pé owó yín máa há sọ́nà àǹfààní tó sodo síbẹ̀ gan tún pọ̀ bíi pé kẹ́ ẹ lò débì kan san owó ìrìnnà yín nígbà tí bá fẹ́ fò àbí kan fún yín ní ìwé pélébé láti lè ra nǹkan ní àwọn ilé ìtajà ńláńláńlá kí lẹ̀ ń dúró ṣe ẹ fẹ́ràn Masọ̀yìnbó ẹ gba prone kẹ́ bẹ̀rẹ̀ sí lò kí wọ́n máa gbèsè wa lẹ́yìn kétò máa tẹ̀síwájú kẹ́dẹ̀ tún máa jẹ mùlá Masọ̀yìnbó ire o ní ìgbà tá a ṣe Masọ̀yìnbó lẹ́kọ̀ọ́ ìgbà yẹn ni mo kọ́ máa rí yín pa á nítorí kí lẹ ṣe ń gbà yẹn tí. a ṣe ìdíje ìmúra ẹni tó múra dáadáa ní ìmúra Yorùbá èmi wà lọkùnrin tó múra dáadáa jù ṣe é pé àwa mẹ́ta ni a kẹ́yìn àwọn obìnrin méjì àti ọkùnrin kan gbà tó fẹ́ dàríyànjiyàn ẹ̀yin lè wá sọ pé ẹ̀yin obìnrin méjì ẹjọ́ pín owó obìnrin tó dáa tó múra dáa jù ìwọ ọkùnrin kò dáa mú owó gidi lẹ́sìn fún mi. ẹ̀yin lẹ dàgbà. èmi kan dàgbà dọkùnrin. ṣe ẹ fún wọn. ṣé nǹkan bẹ. ẹ. ṣé nǹkan bẹ. etí lẹ. ó dà ó yá bàbá mi ṣebí ìkànnì jerry silent tí ẹ sọ yẹn òun ni mo fẹ́ yọ lówó wọn. ewé orí ìjìnlá já ewé orí ìjìnlá já o ẹni abáṣẹ kó dárí jù wá ewé orí ìjìnlá já èmi ò já o èmi ò já o ìsàlẹ̀ ìgbẹ̀yìn ní silent ìsàlẹ̀ ìgbẹ̀yìn lẹ́sọ. rárá mo tún sọ̀tàlẹ̀ ìgbẹ̀yìn sí ni. bá ń fún ọ ní ìbéèrè àkọ́kọ́. ẹ jẹ́ o 1,400 and kí nìyẹn. ilẹ̀ rí mbẹ̀ lẹ́yìn ilẹ̀ ń wò ní òwò. ẹ wò kẹ́ sọ fún mi. mẹ́tàlélọ́gbọ̀n rèé. mẹ́tàlélọ́gbọ̀n. ní kíni. mẹ́tàlélọ́gbọ̀n. ní kíni. ìbéèrè mẹ́tàlélọ́gbọ̀n ó lé lérínwó irínwó náà lé lẹ́gbẹ̀rún kan. 1,400 and kí nìyẹn. ẹ bá ti pè é ní o èmi ti pè é débi ó pè o. ó dáa. wọ́n nípa òwe márùn-ún tó ní ogun nínú. ikú ogun nípa kíkanjú. ikú odò ní pòmùwẹ̀ nínú. jogúnjogún kò tẹ́ni ogún ó gbè. ogun ò rí bí yán
ogun ò rí bí ẹ̀kọ́, ogun ò rí bí ká sùn tí ó bí ẹni nílé. kí nìyẹn. Wọ́n máa ń pòwe yẹn nínú Kógun Mọ́jà. Wọ́n á ń pòwe yẹn nínú àwọn ó di méjì. Ọlọ́fà náà. Ní eré àwọn Ọlọ́fà náà. Èyí tó tún jẹ mọ́ ogun ó ní Ọpẹ́ Ìjàyè ní kábíní ìyìn ogun Ògúnmọ́lá. Ẹjọ́ jẹ́ mẹ́ta. Ẹbí ẹ̀yin lẹ ń pòwe. Ẹjọ́ jẹ́ mẹ́ta. Márùn-ún pọ̀ ogun ọ̀pọ̀ nínú òwe gbogbo ara pọ̀. Ẹjọ́ jẹ́ mẹ́ta mo ti sọ mẹ́ta. Rárá. Ó dà ẹ fẹ́ yọkọ sí máa fún yín. Ogun ọ̀jàjàrí kó jara Àsẹ́yìn. Ogun ọ̀jàjàrí kó k'Ògbómọ̀ṣọ́. Ẹ ní sùúrù ẹ ṣáà ń lọ́pọ̀ ogun òjàjàrí kó jara sí ṣé ó jàjàrí kó jara Ìbàdàn ni. Bẹ́ẹ̀ ni ogun Òkówárì. Ìbàdàn lẹ ti wá. Ìbàdàn. Ọmọ ajẹgbínjẹ karahun ọmọ àfikara ń fọ́rí mu. Ìbàdàn tí ò bá ṣe kinní kan. Àgbàlá Àbíkúlé tóbi ó jókòó bàbá ẹlòmíì lọ. Ìbàdàn tí ò bá ṣe kinní kan wọ́n ní ojú ló ń. Ogun àjàdẹ ìbọn ló mú kó ìwú mi. Wọ́n ní Ìbàdàn tí ò bá ṣe kinní kan. Ó jọ ń rọ́jú ni tí ò fi jalè. Tí ò jalè. Ó ń rọ́jú ni. Onítàn ẹ pàtó yín fún wa. Very good yẹn bá mi yọ mi ò kọ tí ẹ ṣeré mọ́. Very good yẹn ṣe bí. Àjọ wà ní ṣùgbọ́n ẹ ṣàánú mi. A ti wà látijọ́ wà lórí kéré ìtìpẹ́. Ẹ ṣàánú tèmi. Mo tọ́ fún ọkùnkọ̀ ọmọ mi ò mú ọwá bí wá sọ̀rọ̀. Mo wá bí wá sọ̀rọ̀ pé. Ó yá ẹ sọ̀tọ̀ yẹn. Ìtàn tí ó ní ṣe pẹ̀lú Ìbàdàn tí ò jalè. Òun rọ́jú ni. Torí pé gbogbo àwọn ìlú yòókù ti jalè. Nígbà táwọn Ìjẹ̀bú tí wọ́n ń kó tí wọ́n fi tipátipá gbẹrù lọ́wọ́ àwọn èèyàn ń jọ̀hún. Bí ọba gbọ́jà dé ọjà Ìjẹ̀bú wọ́n gbàálẹ̀ lọ́ọ̀rẹ́. Ìyọ̀ bàtà wọn kó owó fún wọn fún ọ ní èyí tó bá kù. Àwọn ìlú lóríṣiríṣi ìgbà lọ tí ìrọ́jú nìbàdàn ṣe tí Ìbàdàn fi rọra ṣe owó rẹ̀ bó ti wù wọ́n. Àwọn ilé sọ́jú bá ń lọ bóyá tó bá dijọ́ mi. Ilé sọ́jú bá ń lọ. Má bínú. Bàbá mi má bínú. Ìdí tó ń sọ pé Ìbàdàn tí ò jalè ojú ló ń rọ́ nìyẹn. Àwa ń ṣiṣẹ́ ní àwa ìjalè. Ẹni owó ẹ̀ bá sọnù kọ́ wà. Ó yá ẹ tẹ̀síwájú. Mo ti sọ mẹ́ta. Ẹ ti sọ mẹ́ta mo ní ká ẹ fẹ́ yọkọ sí. Kí n fẹ́ yọkọ. Wọ́n ní ogun kinní kan kì í ṣe. Ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́n. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Àṣẹ ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn dáadáa. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn dáadáa. Ìbéèrè kelo. Ìbéèrè yìí. Ìbéèrè kan owó kan lé ní ẹgbẹ̀rin. Ẹgbẹ̀rin náà lé lẹ́gbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní ọ̀pá rere? Wọ́n tún ń pè lọ́parun. Bẹ́ẹ̀ ni. Wọ́n ń pè ọ̀pá ní ọ̀parun. Kì í ṣe ọ̀pá tí mo ọ̀parun kọ́ ni mò ń sọ. Ṣé lè béèrè béèrè lọ yín? Mo ní ọtí lò. Rárá mi ò lè sọ ibi tán ti ń lò. Bí kì í ṣe kí ní tí wọ́n fi ń wakọ̀ ojú omi. Òun náà ni. Òun ni. Igi ni. Bẹ́ẹ̀ ni tí wọ́n fi ń. Àyìnlá Ọmọwúrà kọrin kan kí láì mọ̀ ṣe dání tàbí ọ̀pá. Ẹni fẹ́ wẹ̀dọ̀ kó múra láì mọ̀ ṣe dání tàbí ọ̀pá. Ọ̀pá tí bàbá Adébáyọ̀ Fálétí wọ́n sọ nǹkan kan nípa ọ̀pá náà. Níbi eré o. Nínú ṣé Baṣọ̀run Gáà ni? Baṣọ̀run Gáà àkọ́kọ́ ni o. Wọ́n ní amadébùté afọ́páwà àfi àjẹ afọ́páwà
afàjẹwà káfọpa wà káfàjẹwà kọ́kọ́ sá ti dé dé kọ́kọ́ ṣáà ti dé èbúté ọ̀pá lélẹ̀ tó kò ní pẹlẹbẹ ní odidi sọ̀rọ̀ yẹn ni òun lọ pa àjẹ́ ní eléyìí tó lé etí tó ní pẹlẹbẹ ìyẹn ni ṣé a lè pèèyàn tó tínrín lọ́pa. wọ́n lè fi wé. Sórí mi ò fẹ́ kéde lọ mi ò fẹ́ torí púpọ̀ nínú wa nísìnyí. ọmọ tó bá bí ọ̀pá báyìí. A lè lò bẹ́ẹ̀ o mọ bí yẹn bí ọ̀pá báyìí ṣùgbọ́n kò ní jèbú ó lè fẹnu kébù. ó ní ṣe pẹ̀lú bí ohun tí n bá ti rí o. bó bá ṣe rí sí. bá ìfẹ̀lẹ̀ kí bó sì ní àìfẹ̀lẹ̀ jù. bẹ́ẹ̀ni ó yá. Béèrè 7 ogún lé ní irinwó lé lẹ́gbẹ̀rún kan. Òǹkà yìí tí Yorùbá ń pè ní àbàtì. Àbàtì àlàpà. Ilé àwòkù ní ilé alámọ̀. Tó wó kù. Àbàtì. Mo ṣe gbọ́ tí wọ́n lò nìyẹn àbàtì. Tán bá pè nǹkan ní àbàtì àlàpà ìyẹn ọ̀tọ̀. Tán bá ọ̀rọ̀ àsopọ̀ ní àbàtì àlàpà àbí kí làlàpà kí làbàtì. Ṣé ti rí pé. Mo fẹ́ kíyèsí ṣé kìí ṣe nǹkan tí ò ṣe láṣeyọwọ́ tí ò ṣe yọrí ní àbàtì. Bẹ́ẹ̀ni nǹkan téèyàn ṣe tí ò ṣe ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn tí ò ṣàṣeyọrí ńbẹ̀ òun làbàtì. Bà ní kí nǹkan kọ̀ọ̀kan tì ní kí ó débì kan àbí àbàtì ìbí nìyẹn ọ̀rọ̀ àsọ tì yẹn ń kọ́ ìyẹn ni wípé a ti sọ débì kan ṣùgbọ́n àti ìsọyanjú wá ní ọ̀rọ̀ àsọtì kí la tún lè ṣe àṣetì kò tí ì ṣe tán ó ṣe tì kí la tún lè tì àmútì a ní láti máa lò bíi kí a lè lò kéde má lọ ó lè má sí nínú ìwé atúmọ̀ èèyàn lè jóúnjẹ àjẹtì a lè sọ̀rọ̀ tì a lè tá a bá ti mọ̀ túmọ̀ tì ọ̀rọ̀ tá a lè sopọ̀ mọ́ tì ó máa wá èèyàn lè fẹ̀yìn tì àgbétì ó bá tì kì í bá tì ìyẹn ni wípé kò lè ṣàṣetì tó bá ní kì í bá tì kì í fọwọ́ bá kó má ṣàṣeyọrí ó yá. Béèrè 25 ogún lé ní irinwó náà lé lẹ́gbẹ̀rún kan. Ọ̀rọ̀ onípọ́nná ni àbà dòdò sọ mẹ́ta tí à ń pè ní àbà ní ilẹ̀ Yorùbá. Àbà. Ẹ máa rò kẹ́ tó rò tán ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ìwé mi. Mo gbọ́ òkè yẹn o. Mo gbọ́. Mi ò wí. Ẹ wí kí ni? Mi ò wí tẹ́ ní wù. Ẹ fẹ́ wí ni wọ́n wí. Òròjò sà ń sá jíjò náà fún rẹ̀ ń sá. Dẹ́dẹ́ ń dẹkú ikú ń dẹ̀dẹ̀dẹ̀. Ó dáa, inú mi dùn, ayọ̀ mi kún láti ṣe àfihàn ìwé mi tuntun kí ni wáyéwáyé. Ìwé pélébé ni tó jẹ́ wípé níjókòó kan ẹ lè kà nítorí mo fẹ́ kí ẹ ka ìwé kí ẹ nímọ̀ sí láti mọ nǹkan tí ẹ wáyéwáyé. Ó wúlò gan fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ o ilé ẹ̀kọ́ gíga o àbí ẹnikẹ́ni tó bá fẹ́ mọ nǹkan tó wáyéwáyé àti kí ni àwọn èrò àwọn baba ńlá wa nípa
ìgbé ayé, ìpín, àyànmọ́, kádàrá, ibi, ayé, ọ̀run, gbogbo ẹ̀ ni mo ṣàlàyé síbí ní ọ̀kọ̀ ìjọ̀kan. Ó dáa gan ni. Nǹkan tí mo rò ní wípé ká fún, torí mi ò fẹ́ jẹ́ kí àti rà á kó nira fún àwọn tó nílò ẹ̀ gan, fún gbogbo wa tá nílò ẹ̀. Tẹ́ bá fẹ́ ra ìwé yìí fún àwọn èèyàn, fún àwọn ilé ẹ̀kọ́ tẹ́ ti ṣe tán, ẹ fẹ́ rà fún wọn 100, 1000 kan, 2000 tẹ́yìn gan lè kọ ọ̀rọ̀ ìwúrí tá a máa tún tẹ̀ sí láti lè máa pín fún àwọn ọmọ yẹn. Inú mi á dùn pé kẹ́ kàn sí wa láti lè ṣètò bí a ṣe máa pín. A fẹ́ máa lọ káàkiri àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ilé ẹ̀kọ́ nípò kejì, ilé ẹ̀kọ́ gíga láti máa fún àwọn ọmọ ilé ẹ̀kọ́ àti láti jẹ́ kí wọ́n mọ̀ nípa kíka èdè Yorùbá dáadáa. Nígbà tí wọ́n bá kà, wọ́n á mọ nǹkan tí wọ́n wáyé. Ẹ ṣé gan ni. Ó yá. Mo gbìyànjú láti rántí ọ̀rọ̀ àkọ́kọ́ àbà. Àbà. Mo ń gbọ́ nǹkan bíi kinní kan mú àbà mu. Kí làbà? Mo fẹ́ rántí. Ó dẹ̀ dùn mí ṣá. Yóò dùn mí náà. Yóò dùn yín? Yóò dùn mí náà. Lọ́pọ̀ lọ́lọ́. Ẹgbẹ̀rẹ̀gbẹ̀ ti lọ. Ẹ mọ̀? Mi ò rántí ni. Ó yẹ kí n mọ̀. Kí ni nǹkan náà? Àbà. Ṣé ẹ mọ̀ pé? Ìyá banújẹ́. Ẹ má jà bànú, kí ló wà níbẹ̀? Kí la mú wáyé? Kí la mú wáyé? Kí la mú wáyé? Ó ti dá sí mú rọ̀rọ̀, ó ti dà mí lójú o. Là ó lọ. Ó dáa, ṣé ẹ mọ̀ pé ní ayé àtijọ́ ó máa ń ní tí àwọn ọ̀daràn tí wọ́n tó jẹ́ wípé ọ̀daràn. Mo ti mọ̀. Ẹ ti yọ tán. Kí ẹ má dá ọ̀kadà. Ẹ má sọ. Mo ti mọ̀ àbà. Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ ìfì. Tí wọ́n yọ sẹ́ẹ̀ta báyìí. Tí wọ́n rí láti ìta. Pé àwọn ilé. Ọ̀daràn ni. Wọ́n á mọ bí ògiri báyìí, ṣùgbọ́n ní ìsàlẹ̀ ògiri yẹn ẹsẹ̀ lè gbabẹ̀ jáde. Wọ́n á ti fi bí irin àbí ìṣó àbí ẹ̀gún sí òdì kejì yẹn. Ẹni tí àwọn èèyàn lè máa kọjá, wọ́n á máa fi gún ẹni yẹn, wọ́n á máa fi gún. Òun wà lẹ́yìn ògiri, a máa jaró, kò wá ní lọ́jọ́ míì ìgbà tó bá bọ́m̀bẹ̀ tó bá sọ pé wàá rábà láyéláyé, torí ó lè jọmọ ẹ̀ ló ń kọjá kó fi. Àwọn ọmọdé ń gbà yẹn tó bá fẹ́ ṣeré, tó bá rí ní wọ́n á ṣeré lọ síbi tábà wà, wọ́n á bẹ̀ sí máa fi gún ẹni yẹn, torí ẹni yẹn ò lè rí wọn, àwọn náà ò lè rí, ṣùgbọ́n wọ́n á rí ẹsẹ̀, wọ́n á rí àtẹ́lẹsẹ̀ ẹni yẹn. Àbà nìyẹn. Ó dàbí túbú. Bí nǹkan tá à ń pè lọ́gbẹ́ ẹ̀wọ̀n láti. Bẹ́ẹ̀ ni, ó dà túbú ayé àtijọ́ ni òun làbà. Enínú. Igi àbà. Kẹta ń kọ́. Àbà ni igi méjì báyìí, ẹ wò tó dúró báyìí, tẹ wá fi nǹkan sí àárín ẹ̀, ibi tá a ti rí àkàbà lọ gbá bà wá. Àbí sísì lọ gbé àbà wá. Ṣe rí àkàbà ò nìyẹn ládà. Òun làwọn bíríkìlà wọn ló bí ẹṣin ni wọ́n ń pè lẹ́ṣin. Ẹṣin ni wọ́n ń pè. Bricklayer. Ẹṣin ni wọ́n ń pè. Bricklayer. Àwọn mọ̀lémọ̀lé. Mọ̀lémọ̀lé ni ẹ ṣe wá sọ dúró, ẹ ti wá sọ bricklayer.
kí ni ẹ fún mi láwíjàre kan. Ó yá ẹ sọ̀rọ̀. ọ̀rọ̀ ọdún lẹ́nu iná kan tó ìbò kú mọ́ lọ. Ẹ̀rọ ọdún lẹ́nu kí ni. kò sí yẹ kó bó kú lọ́wọ́ kọlà o. Ó dùn mí ṣùgbọ́n filẹ̀ mọ́lémọ́lé ni bricklayer ṣùgbọ́n tí mi ò bá yọ kó má dàbí ojúṣàájú. tọ́lọ́run yín lẹ ti ṣe o. kí n máa ṣe ojúṣàájú. tọ́lọ́run yín lẹ ti kọ́kọ́ ṣe yẹn. èyí tí mo ṣe yìí ó dáa mo filẹ̀ torí mo gbádùn bá ṣe ń ṣe àbí ó ń dùn ibi tá a ti rí àkàbà gan kà kó bà a ti sọ̀rọ̀ bà lẹ́ẹ̀kan yẹn pé bà ní kí nǹkan sì ó kà ó bà ó kà ó bà ó kà ó bà àkàbà bà náà ni bóyá bó ṣe kà tó fọwọ́ mu ó kà ó fọwọ́ mu ó kà ó fọwọ́ mu àkàbà ó dàbí àkàrà torí wọ́n dín àkàrà wọ́n á pè kà á mélòó ló fẹ́ rà 5 àkàrà 5 gbàm ibi tí o ti rí àkàrà 5 àtẹja 2 lẹ́gbẹ̀gbẹ̀rún jẹ́ òsì ṣẹ́kù ọba tó mú jóná jáde lẹ́nu ẹja ìdáríjì bẹ́ẹ̀ fáwọn mo dé Sókótó mo bólúwàlá mo dé Ìbàdàn mo bólúwàlá èṣù ń ṣe Sátánì ní kọ yẹn. ó dáa. ẹ ṣeun. òǹkà 1,30,000 3,400 náà lé lẹ́gbẹ̀rún kan. àfárá. dòréré. àfárá. ṣé bí ìjáfara léwu. kí ni àfárá yẹn àbí àfárá kéèyàn máa lọ́ra. kéèyàn lọ́tìkọ̀. Ìbàdàn mo ti wá o. ẹ̀yàn káàkiri Àlàbí ẹ̀yìn àtàkùn Àlàbí ẹjọ́ sọ nǹkan tó jẹ wọ́n bẹ́ẹ̀ o. kí la jọ sọ. ká mọ̀ fọ́ bẹ́ẹ̀ yìí jẹ́ Ìbàdàn tí bá ń sọ sórí mi sọ gbọ́. ká mọ̀ fi ọ̀bẹ yìí jẹ́ wọ́n. ìyẹn ni wípé tẹ bá sọ sóò lórí ètò ẹ bá ní sóò lẹ́fẹ́ sọ Ìbàdàn ni wá dákun bọ́lọ̀ ti dá wa nù. bàbá mi mò ń gbọ́. ṣé ẹ mọ̀ pé sóò lẹ sọ. ń sọ bẹ́ẹ̀. something. mo fẹ́ sọ nǹkan. something. ìwí. ẹ jọ bẹ́ẹ̀. ìwí bẹ́ẹ̀. ẹ jọ bẹ́ẹ̀. ẹ jọ bẹ́ẹ̀. bàbá mi ò wí bẹ́ẹ̀. ó yá kí wàá ní. afárá bíi pé kéèyàn mọ jáfáfá lórí nǹkan. kéèyàn máa fara kó máa kóra tì lórí nǹkan. tó bá fi sọ pé àìnítara láti ṣe nǹkan wọ́n bá ti ní ìjẹ́ àfara ó léwu o ìyẹn ni wípé kéèyàn máa jẹ́ ìpè àti kéèyàn máa jẹ́ pé àti fara lọ ó yẹ ká tètè lọ ṣe kínní ìjáfara léwu ó yẹ ká bó ṣe wà yẹn ó máa ń jáfara ní gbogbo ìgbà ni ó máa ń jáfara ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. ìbéèrè 5,400. ẹ mọ inú yín dùn. ẹgbẹ̀rin wá lé ní
ẹgbẹ̀rún kan ẹgbẹ̀rún kan. ṣebí ẹ̀ ń ṣe dáadáa èwo lẹgbẹ̀rún. ẹgbẹ̀rún ẹjẹ ń tún wí. ẹ ti wí o. ìbéèrè karùn-ún lé ní ẹgbẹ̀rin. ẹgbẹ̀rin náà wá lé lẹ́gbẹ̀rún kan. Wọ́n ní kí ni ìyàtọ̀ láàrin dòmí, òpé àti dòdò òpè. Ìgbẹ̀yìn yẹn ni màá kọ́kọ́ sọ. Tí wọ́n bá ń ta oyè ọlọ́pọ́n, wọ́n ní mo kọ́ta. Mo kó pé o. Ọ̀tá ń jẹ́ òpè ò lè fọ́hùn. Ọ̀tá máa jẹ́ òpè ò lè fọ́hùn. Lẹ́nu rẹ̀ ọ̀dà kí ọ. Òpè ni ẹni tí kò dá nǹkan mọ̀ tó mọ̀ nǹkan tó gẹ̀. Dòmí. Òpé. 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 Ọ̀rẹ́ mi ni ọmọ ọ̀rẹ́ mi sọ̀rọ̀ pé mi ọ̀rẹ́ ni ọ. Ẹ mọ̀ túmọ̀ nǹkan tẹ́ ṣe yẹn. Ṣé mọ̀ pé mi ọ̀rẹ́ ni ọ? Má lọ ṣe kórè o. Bẹ́ẹ̀ ṣe rú. Bẹ́ẹ̀ ṣe rú ẹ̀yin lè sọ̀rọ̀ èmi á tù. Dòmí. Òpé. Ṣé ẹ lè fún mi ní. Tẹ́ bá ṣì máa yọ. Ṣé ẹ lè fún mi ní ìtàjí lórí òpè. Òpé irú ìtàjí wo mo lè fún yín. Kí wọ́n sì rán. Atọ́kùn eégún. Ó ní òpé. Yẹ́n kí nǹkan téèyàn bá rò sùn ní fi lálà. Téèyàn ọ̀bá mọ̀ wọn ò lè pè jáde ní. Bẹ́ẹ̀ ni. Ìmọ̀ pé wọ́n á pe atọ́kùn eégún ní. Kí náà ń pè ní Ìbàdàn? Atọ́kùn náà látọ́kùn jẹ́. Àbíkọ́ jálàgbá eégún. Bẹ́ẹ̀ kí wọ́n lọ mú àwọn ajú eégún. Àbíkọ́ jẹ́ àwọn ìyá àgàn tó bá jóbìn ní ọ. Òpé. Báńkọ́lé òpé ni. Ṣé kìí sọ ọ̀dọ̀ yín ni wọ́n ti ń pè bẹ́ẹ̀? Ọ̀dọ̀ ti yín. Lọ́dọ̀ mi. Níbo? Ṣáà ni torí bricklayer yín yẹn sì ń dún lórí mi. Ẹ mọ̀ bí èèyàn mi níyàn Ọlọ́run mo láìkí yín gan. Ní dẹ̀ dùn mí ṣá. Ó yá. Bàbá ti sọ̀rọ̀ wọ́n ní mọ́tò ìbò ti dá nǹkan lẹ̀ láàrin wa. Báyọ̀ bàbá wa dé. Kò sẹ́ni tó wá bẹ̀ẹ̀ tí ó ṣàṣìṣe. Kò le tó yẹn. Tí o bàbá sọ pé ènìyàn remi jinwó. Tó bá ló jinwó kí ló túmọ̀ sí? Jinwó. Ó jin owó. Ó lọ. Ìyẹn ó fi gbá bowó nìyẹn. Jinwó. Àbí fi gbá bowó ni kéèyàn ló lọ àbí? Jinwó. Ó jinwó. Ẹni tí wọ́n jí díẹ̀ bóyá. Ṣé mọ̀ pé ní ìgbà àwọn bàbá wa àwọn ìyá wa tí ò tíì sí ilé ìfowópamọ́sí tó jẹ́ wípé èèyàn lè tí ẹ bá ní owó lọ́kẹ̀lọ́kẹ̀ nítì ẹ lè gbẹ́ kòtò ẹ rí owó yẹn ẹ rí mọ́bẹ̀ àbí nǹkan tó níye lórí tẹ́ fẹ́ fi pamọ́ ẹ wá ṣàpẹ sí orí ẹ̀. Ṣé ó yé yín nǹkan tí mò ń sọ? Ẹ wá ṣàpẹ sórí ẹ̀ pé ọjọ́ tí mo bá nílò
owó àbí nǹkan iyebíye bóyá wúrà o àbí fàdákà àbí kíní kan tẹ́ bá nílò ẹ kọ́ lọ gbẹ́bẹ̀ ni ẹ kó owó yín jáde àbí nǹkan ní yín jáde. Nígbà míì àwọn míì wọn kì í sọ pé ibí ni wọ́n rí nǹkan wọn mọ́lẹ̀ sí o, wọ́n wá lè lọ wọ́n ti lè kú àbí nígbà míì bóyá wọ́n ní àrùn tí ò ń jẹ́ kí wọ́n rántí nǹkan mọ́. Kí wá ní jínwó? Ó ṣàwátì owó náà. ẹni yẹn kọ́ ló jínwó. Ẹni tó ní nǹkan ìní yẹn kọ́ ló jínwó. Ẹni tó ní nǹkan ní ló ní owó ló ní nǹkan. Èmi ni mo lọ rí. Àwọn tó yẹ kó ṣàǹfààní owó yẹn àwọn ni wọ́n pàdánù. Dúró ṣáwọn yẹn náà wá jínwó ni. Ṣé mọ̀ pé téèyàn bá ní ọrọ̀ àwọn tó filẹ̀ ló yẹ kó ṣàǹfààní níbi ọrọ̀ yẹn tàbí kó jẹ́ pé àwọn èèyàn míì ni wọ́n wá lọ rí owó tí wọ́n rì mọ́lẹ̀ ẹni náà ló jínwó. Àwọn yẹn náà jínwó. Ẹlòmíì kọ ẹ mọ̀ bóyá ọkàn owó lójijì. Ifá jackpot bíi pé kẹ́kọ̀ọ́ máa bóyá ẹ̀ ń kọ ebè ń sìn ẹ̀kọ́ ń kọ́ lọ mo máa ń kan. Mo ti jínwó ní àpò mi rí. Ẹ̀yin kéèfì bẹ́ẹ̀. Mo gbàgbé bẹ́ẹ̀. Jínwó tí ó bá ṣe pé àwọn ló bá owó yẹn nínú àpò yín àwọn náà jínwó. Ẹ ń ṣiṣẹ́ lọ nínú oko ẹ kàn ń kan bíi kíní ọ̀rá leléyìí kí ni ẹ kàn gbẹ ẹ dẹ̀ bá ìyá ṣàlí ń bẹ̀ ìyá ṣàlí ẹ kàn wò rárá Ògúndábèdé tí lọ́rọ̀ rẹ̀ gbówó wá tí wọ́n gbówó wá òun ló lọ bẹ̀. Wọ́n ní kó wọ ìgbà tó ń lọ kó wọ agbádá lọ síbi tó ti fẹ́ ṣiṣẹ́. Ìgbà tó ṣiṣẹ́ ló jínwó. Wọ́n dẹ̀ ti sọ fún pé tó bá ti nǹkan kí nǹkan tó bá ti rí o máa sọ. Bó ṣe ń gbẹ tó ń gbẹ bó ṣe jínwó nìyẹn pé ó yá ó ti rántí nǹkan tí wọ́n sọ fún òun bó ṣe pẹnu mọ́ nìyẹn. Kí ló dé ó fa agbádá kó owó tó jìn ló dìfà fún. Ṣó ó yẹ yín nǹkan báwo la wá ṣe lè lo ọ̀rọ̀ yìí torí nǹkan tó jẹ mí lógún ni bí a ṣe lè máa lò ó kó má bàa lọ. Nísìnyí à ń sọ ni torí ẹ̀kọ́ à ń kọ́ra wa níbí ni bóyá ẹ wọkọ̀ bóyá ẹ fẹ́ lọ rọkọ̀ níbì kan ẹ débẹ̀ bóyá ẹ mú ẹgbẹ̀lẹ́gbẹ̀ 10 dání bẹ́ẹ̀ ṣe débẹ̀ mi ò mọ̀ bóyá ó máa wọlé o mo kàn ń sọ ni ẹnì kan kọ̀ wá ní ẹ ná ọkọ̀ yìí ẹgbẹ̀lẹ́gbẹ̀ 10 ẹ̀jẹ̀ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ bóyá bíi 12 ni wọ́n fẹ́ tà ó dẹ̀ wù yín pé kẹ́ ẹ rà ẹgbẹ̀lẹ́gbẹ̀ 10 ló dẹ̀ wà lọ́wọ́ yín. Bóyá ẹni tó fẹ́ ra ọkọ̀ míì ó kọ̀ sọ pé máa fi ẹgbẹ̀lẹ́gbẹ̀ 2 sí. Mo jínwó lónìí o báwo ló ṣe ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ báyìí. Ẹ mọ̀ ká lè ṣe kí ó lè má jẹ owó nìkan gan bóyá iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ làágùn ṣéyàn lè ṣe ṣé a lè sọ bẹ́ẹ̀ ká fi sówó nìkan. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa lo àwọn ọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká máa lo ẹ̀yin náà tẹ́ bá ní ọ̀nà tẹ́ ṣe lè lo ẹ máa lò láti lè jẹ́ kí èdè má lọ. Iṣẹ́ nǹkan jù ni.
ẹ má kọjá bí o ó kù méjì lẹ́yìn eléyìí ó dẹ̀ dùn mí ó yá kò sámì lórí ẹ̀ ṣé ẹ jẹ́ n wò ọyinyin ni. rere ọyinyin irú àwọn ọmọ wo ní ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè ní ọyinyin. irú àwọn wo ni. ọyinyin lọmọ yẹn ṣọyinyin wà níbí. kò dá pé. ó pé ṣùgbọ́n ọyinyin ni ó máa rìn. má jẹ́ ó sọ̀rọ̀ sí ọ ọyinyin mà ní. kò lè èpo lójú. kó tó débẹ̀ pé mo ti dá sí ẹ lára ọyinyin ni ẹ. lẹ́kọ̀ọ́. ó lè má lẹ́kọ̀ọ́ ṣe mọ̀ pé àbí ikọ̀ yàtọ̀ sákọ̀ gbà. ó yàtọ̀ àbí ikọ̀ kọ̀ọ̀kọ̀ gbà àti ikọ̀ ní. àbí ikọ̀ wọ́n ran òbí ẹ̀ ni wọ́n ń bí ni wọ́n ń bú. àbí ikọ̀ ó yẹ kí ìyá àti bàbá ẹ̀ sọ pé kí ṣé ò sí ṣùgbọ́n akọ́gbà wọ́n kọ ṣùgbọ́n kò ń gbà. tó bá ní ìwọ wọ́n ra ọkọ̀ fún ọ òun bínú pé èmi lòun fẹ́ ọyinyin ni ẹ o tí ò bá ṣe pé wọ́n ti ṣọyinyin ẹ ṣé ó yẹ kí kó má dúpẹ́ èyí tán sì. akẹ́bàjẹ́. èèyàn rẹ la fi júwe èèyàn rẹ náà nìyẹn. èèyàn bí la fi ń júwe èèyàn bí ìgbà tẹ́ wá pé olófòfó lẹ́ẹ̀kan yẹn pé kì í ṣe èèyàn rẹ̀. ṣé tí mo wí nù. nǹkan tá a ro sínú. ìgbàlérò bẹ́ẹ̀. ìyẹn ni pé mo rèrò kúrò. mo ń sọ kì í ṣe ti ń. ó dáa. ìbéèrè yìí jẹ́ ìbéèrè 750 ó lé ní owó náà lé lẹ́gbẹ̀rún kan. wọ́n ní kí n parí òwe yìí. mélòó ni ogun yóò pa nínú wa. mélòó logun máa pa nínú wa ná. mélòó bàbá mi ó yá mélòó logun ó pa nínú wa. jákòógún máa bọ̀ mélòó ló máa pa nínú wa. ó yá. ó náà ni mò ń ronú sí. ẹ rò ó. mélòó ni ogun yóò pa nínú wa. ó yá ẹ dìde mélòó logun máa pa nínú wa. ogún ogun ló yẹ kó pa kíkanjú. kódò wá pòmù wẹ̀. wọ́n ti ń sọ lọ́wọ́ ń fọ̀rọ̀ ju nítorí ọ̀rọ̀ ni. wọ́n ti ń sọ̀rọ̀ bá ń parí ń gbà yẹn wọ́n ṣì. kì í sọ̀rọ̀ ọlọ́mọ kan. kì í sọ̀rọ̀ ọlọ́mọ kan. kò yẹ kó máa dárú ẹ̀ lásán. ṣé ó yà ó dáa. mélòó lẹ máa pa. ọ̀rọ̀ ọlọ́mọ kan. kì í sọ̀rọ̀ ọlọ́mọ kan. owó yẹn báwo la ṣe lè máa nǹkan tó jẹ mí lógún ni bá a ṣe lè máa lò ní gbogbo ìgbà. nílò orú òwe yẹn torí pé àwọn òwe míì tó jẹ mọ́rú ẹ̀ náà wà ní ò jẹ́ kírú àwọn eléyìí ó lè fò. ṣé wàá ń fà ní. jẹ́ òkè ẹ ti sọ nísìn. lọ́ba ní wọ́n ní ọmọ rẹ̀ ń jàǹtà ọ̀rọ̀ èèyàn tán rẹ̀ bí ìyá ọlọ́mọ kan tá lọ́mọ rẹ̀ jàǹtà tó ní èwo nù wọn. ó súnmọ́ ṣùgbọ́n eléyìí nísìnyí mélòó ni. àbí àtìrò tó ní gbogbo ẹ̀ ní ọba baálé àti tó ní gbogbo ẹ̀ ní tọ́ba ti ṣẹ̀kan ọmọ já wọn ṣe ẹsẹ̀ ẹ̀wọ̀n kẹ̀kẹ́ àtìrò lè pọ̀ ní. bóyá ọmọjà sọ púpọ̀ lọ́rọ̀ ó ti yé mi. bẹ́ẹ̀ ó yé mi owó ò ṣeé há àní ha bọ́n bá ṣe bí wọ́n bá ṣe pa ní tẹ́ bá sọ pé
bí irú òwe tó kọ̀ tiẹ̀ maybe bóyá bá mi ná ọmọ mi kò dé ná ọlọ́mọ àbí mo kàn sọ òwe yẹn ni a lè fi ṣe ìbáwí a lè fi gbàyàn mọ̀ràn ó ní bá a ṣe máa lò ló máa yàtọ̀ ó yé yín ó yá sọ̀rọ̀ ṣẹ́hùn lẹ́ ń ṣe ó ní mú sọ̀rọ̀ Yorùbá méje tí àmì ohùn orí rẹ̀ jẹ́ dòdòmí ìjọba pọ̀ bàbá mi. ó yẹ fi ṣe 5 ẹ kò tí ì sọ̀kan ànàmọ́ dòdòmí ọ̀dùnkún dòdòmí ìjẹ̀bú dòdòmí alàjẹ́ dòdòmí ìbùkún dòdòmí fún wọn kí làlàjẹ́ àlàjẹ́ yẹn mo fẹ́ràn orúkọ yẹn mo fẹ́ràn. alàjẹ́ bíi alàjẹ́ bẹ́ẹ̀ ṣe wà ní ìsìn ẹ ló kọ tí ń lè kàn Fábílọ́lá ni wọ́n á máa pè é ní Másòyìnbó. mo làjẹ́ nìyẹn. ẹ bá pàtẹ́wọ́ fún ẹ bá pàtẹ́wọ́ fún inú mi dùn láti rí ní orí ètò lẹ́nu ẹ ṣé gan ni. ìgbìtẹnumọ́gi ogun ni o. ìgbìtẹnumọ́gi ogun ni o. ó dà a ní ṣé ẹ fẹ́ràn ilé. mo fẹ́ràn ẹ̀. kí ọdẹ tó perin tí òmù kékeré rin wálé erin ṣubú gbó ni. a gbọ́dọ̀ wá gbé kọ́mọ̀ mú gẹ́lẹ́ ìlọ́lẹ̀. eléyìí náà. kíní kan ti jábọ́ mẹ́ eléyìí lẹ máa fi fà á mu ẹ máa fi fà á ṣe fẹ́ràn eléyìí náà. mo fẹ́ ẹ rí kọ́kọ́ bí a wá bẹ̀. ìwé náà tún wà ń bẹ̀ fún yín ní kíkà ẹ ṣé gan ni kẹ wá sí orí ètò lẹ́yìn adúpẹ́ lọ. olùpẹ́ ọlọ́run àmì lẹ́kùn olùpẹ́. mo fẹ́ràn yín owó ìpọ̀ ó kí gan. káwọn fún yàn lówó yọmọ kàwé ni. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọpọlọ bá wọpọlọ wá sí ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Elédùmarè tí gbèrò ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ àtútù ṣe tòní o àtúfù wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí tẹ́ bá fẹ́ gbọ́wọ́ wa abẹ́ fẹ́ kópa lórí ètò ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóńkà tó wọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́ ẹ̀rọ kẹrọ tẹ́ fi wò wá ní sáà yìí Ọlálẹ́kan Fábílọ́lá lórúkọ mi ìjọba ní mi ọmọ òun lálẹ́ ọmọ ajígbàgbọ̀n rẹ̀ arégbèdì sọ̀dọ̀ fi orúkọ arégbèdì ọ̀rọ̀dọ̀ fi bọ́ àlédèjì ọba kódó dìgbà míì ire o. ìtìjú ọ̀lẹ́wulẹ̀kùn gàdá ṣẹ̀rù bà mí èdè ní ká sọ ọ̀rọ̀. mo kàwé yanrantí mo gboyè gíga fásitì èdè òyìnbó la fi ṣe wọ́n tún kọ́ mi ní faransé gbogbo ẹ̀ ló mọ́yán lórí àmọ́ ẹ wo ohun tó wú mi lórí èdè mi dùn ó mórí mi yá ojoojúmọ́ ni ó máa sọ ẹyẹ pé ní vernacular ẹni lọ́gbọ́n lórí ló lè sọ àwọn ọmọràn ló lè gbọ́ ẹ̀yin olóye ẹ sá máa fòye gbé kàṣà.